Baba ni gbogbo awon omo wa ati awon omo wa lobirin ati awon omo wa lokunrin okunrin won obirin nu won ati gbogbo awon ti ele wa si binu won atawon omo te ibi atawon omo omo ti won tun bi eje riwa o le ro atokunrin atobirin wallahi bi gbogbo omo se ibrahim te jere olowo je jere be baba ni olowo je jere to po baba ni eyo ni ni ewe le fofo ko mi e ma wa wa ku wa kire ma je ka won ko mu yin o wallahi in to wa nu le ni le baba e je o to yin ni to ba ni o to un be ohun lo fe so re de ni eyo wa kan mi niyan o a ni fun ni on tunu gbogbo ba te ba ti ro ti mo la lo lori lori te wo won lokan be eyan ba jaje ah wallahi olohun baba olohun eni be eyan je oso ko ni ri yin mu olohun baba olohun eni la khawfu la khawfu la ni wala tori ali ka wa ni tolohun ti ba baba se niyan kò sínú pẹpẹ yábàlú jẹ gbọdọ tọ sí wọn ìdùnnú báyìí náà ni wọn máa rí bọ́ bá ti rí lórí ẹyin ọmọ orí ọmọ wọn tún máa rí lórí gbogbo ọmọ àfẹnu bí kẹ máa bára yín sọ̀rọ̀ ẹ máa bára yín sọ̀rọ̀ ẹ rí pé bàbá tí kò ní ẹni tẹ́rì lójoojúmọ́ ẹ máa bára yín sọ̀rọ̀ ẹlọ́wọ̀ sí ní jẹ́ ìṣirin ẹni ṣiṣẹ́ ẹni ṣiṣẹ́ ẹni ṣimú ọlá jẹ́ bí ọlọ́wọ́ ọba.